Nígbà tí àwọn ọdẹ wọn ní dúró sí apá kan, inú ọmọ ènìyàn dùn, wọ́n tó fi ṣe fọ́rífọ́rí, wọ́n dúró bí alágbára, ọkàn wọn balẹ̀ bí ẹni tí ó gbẹ́kẹ̀lé Olódùmarè, wọ́n le bí akọ òkúta nínú ìpinnu wọn, ọkàn wọn ti hu ìyẹ́, ó fò kúrò nínú ilé pẹ̀lú ìfàsẹ́yìn ibẹ̀, ó lọ sí ẹ̀yìn odi ọ̀run. Àwọn ọmọ aráyé wò wọ́n, wọ́n bú sí ẹ̀rín, wọ́n sì kọ́ ọgbọ́n pàtàkì nì láti ara wọn pé kò sí nínú ìwà Olódùmarè pé kí ó kọ ìlérí fún àwọn ọmọ ènìyàn, àfi bí ohun tí àwọn ọmọ ènìyàn bá fẹ́ ṣe bá máa jẹ́ fún ìpalára. Ẹni tí ó dá ayé tí ó tóbi bàǹtàbanta bí irú èyí, tí ó fi ènìyàn jọba lórí gbogbo rẹ̀, eléyìí ní ti parí oore. Lẹ́yìn tí ó bá fi wá han àwọn ará ìlú tán, tí ó sọ̀rọ̀ rere nípa wa, ó ní bí mo bá fẹ́ sọ̀rọ̀ fún àwọn ènìyàn gbogbo lórúkọ àwọn ẹlẹgbẹ́ mi, mo lè sọ. Nígbà tí ó wí báyìí, èmi náà bá bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ ìsọ, mo ní, mo kí gbogbo yín o, mo kí onílé, mo kí àlejò, mo kí gbogbo ènìyàn pátápátá, mo kí yín lórúkọ àwọn ẹgbẹ́ mi wọ̀nyí, àwọn arákùnrin gbogbo tí ń lọ sí òkè ìrònú, tí ń lọ sí inú igbó elégbèje. Àwọn àgbà ti pa á lówe pé bí ó ti wù kí ó pẹ́ tó, ẹgbẹ̀rún ọdún ń bọ̀ wá kù ọ̀la. Ọ̀la náà pé lónìí wáyìí, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ògboyà oníṣòwò ní jèrè, hílàhílo ni oníyèméjì máa bá kiri, kí Ọlọ́run má ṣe wá ní oníhílàhílo ènìyàn. Ẹ̀yin ọmọ ìlú mi, bí ẹ ti rí wa yìí, a kì í ṣe òmùgọ̀. Bí ọmọdé bá ṣubú, a wo iwájú, bí àgbàlagbà bá ṣubú, a wo ẹ̀yìn. Láti ọjọ́ tí a ti ń bọ̀ ní ilẹ̀ yìí, ǹjẹ́ báyìí ló yẹ kí ọgbọ́n wa mọ? Bí àwọn baba ńlá wa bá jí ní ìsà òkú lónìí, kí ni ìbá jẹ́ èrò wọn? Bí wọ́n ti ṣe ń gún iyán láti ẹgbẹ̀ta ọdún sẹ́yìn la ṣe ń gún lónìí. Bí wọ́n ti ṣe ń ro ọkà láti ẹ̀ẹ́dẹ́gbẹ̀fà oṣù la ṣe ń ro ọkà. Bí wọ́n ti ń kọ ọ̀pẹ láti ìbẹ̀rẹ̀ ọ̀pẹ kíkọ la ṣe ń kọ ọ̀pẹ. Egbòogi tí wọ́n mọ̀, a kò mọ̀ ọ́n mọ́. Ìgbéraga ti sọ ní di èrò ẹ̀yìn. Ọmọdé ń sọ̀rọ̀ ṣáká sí àgbàlagbà. Ọmọkùnrin kò ka bàbá rẹ̀ sí mọ́. Ọmọbìnrin á ró aṣọ ìgbéraga sí igbá àyà, a ní ìyá òun kò jámọ́ kankan. Bẹ́ẹ̀ ni gbogbo ìwọ̀nyí àìronú ni. Ìdí rẹ̀ nìyí, ẹ̀yin ènìyàn wa, tó fi di pé ẹ rí gbogbo wa tí a pinnu lọ́kàn wa pé àfi dandan bí àti ayé lọ sí ẹnu odi ọ̀run, sí òkè ìrònú tí ń bẹ nínú igbó elégbèje. Ìlú ni òkè ìrònú, ó wà lẹ́nu odi ọ̀run, ṣùgbọ́n inú rẹ̀ ni igi ìrònú wà, èso èyí tí ó lè ṣe ilẹ̀ yìí lóore. À ń lọ nítorí ẹgbẹ̀rún ìran tí ń bọ̀ lẹ́yìn, à ń lọ nítorí gbogbo yín. Kò sí nǹkan tí ó dùn mọ́ inú Olódùmarè pé kọjá pé kí ènìyàn mú kí ayé ọmọ ẹlòmíràn di dáadáa. Kò sí nǹkan tí ó dùn mọ́ inú Olódùmarè bíi kí ènìyàn jẹ, kí ó fún ọmọnìkejì ní àyè àti jẹ, kí ènìyàn mu, kí ó sì fún ọmọ ẹnìkejì ní àyè àti mu. Ẹni tí kò fẹ́ kí ti ẹnìkejì rẹ̀ dára jẹ́ kìnìún láàrin àwọn ẹranko, àṣá idì láàrin ẹyẹ, paramọ́lẹ̀ láàrin ejò. Bẹ́ẹ̀ ni orúkọ àwọn ẹranko wọ̀nyí ti bàjẹ́ láàrin ìgbẹ́. Sísá ni gbogbo ẹ̀dá alààyè sá fún wọn. Mo sì fẹ́ kí gbogbo yín mọ̀ pé bí a ti ń lọ yìí, a mọ nǹkan tí ń bẹ níwájú wa. A mọ̀ pé ẹranko burúkú wà lójú ọ̀nà. A mọ̀ pé ejò olóró ń dúró dè wá. A mọ̀ pé à ń ti ilé lọ bá ebi, à ń ti ilé lọ bá òǹgbẹ, à sì ń ti ilé lọ bá ẹgbẹ̀rún ìyà tí yóò jẹni. Ṣùgbọ́n kí ni ẹ̀mí ènìyàn? Ẹ̀rọ tí ó ń lù kìkì lásán. Kí ni èrò ẹlẹ́dàá tí ó fi ẹ̀rọ yìí fúnni? Ǹjẹ́ Olódùmarè fún ìwọ àti èmi ní ẹ̀mí fún ìlò ara tiwa nìkan ni? Ó tí o, kì í ṣe bẹ́ẹ̀ rárá. Ẹ̀mí mi wà fún ìlò rẹ, ẹ̀mí rẹ̀ sì wà fún ìlò mi. Ẹlẹ́dàá kò ya àwọn ọmọ ènìyàn ní ipá. Ó ṣe wọ́n ní ọ̀kan ṣoṣo. Àgbájọwọ́ ni a fi ń so àyà. Pẹ̀lú ayọ̀ ni àwa fi ń lọ lónìí, kí ayé ọmọ ẹlòmíràn bá dára. Mo ti gbé inú ayé fún ìgbà díẹ̀. Àwọn tí mo bá láyé sì ti sọ fún mi pé bí
bí ẹni tí ó ń ṣe oore tilẹ̀ fi ẹsẹ̀ kọ kò lè ṣubú láéláé. Ẹni tí ó ń wá ìgbéga fún ọmọnìkejì kò ní sí láàrin àwọn èrò ilẹ̀. Ìkà kò lágbára níwájú olóòótọ́, àṣírí onígbéraga kì í bò. Ìṣubú onígbéraga dàbí ìgbà tí ẹ̀fúùfù ńlá bá fẹ́ igi oko tí ó wó ìrókò lulẹ̀, tí ó dá ẹ̀ka ìrókò tí ewé ìrókò rẹ̀ sílẹ̀, tí igi náà sì gbẹ. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ olú ń hù lára rẹ̀. Ó di ààbò fún òkété, ibi ìṣeré fún àwọn ẹyẹ, ibùgbé fún àwọn ejò, ibi tí aláǹgbá ti ń lé ara wọn kiri. Nítorí onígbéraga kò fẹ́ ire ọmọ ẹlòmíràn, ó ń fẹ́ kí á rí òun nìkan ṣoṣo. Ẹ̀yin ènìyàn wa, tiyín ni àwọn ọdẹ tí ẹ̀ ń wò wọ̀nyí ń fẹ́. Wọn kò fẹ́ ti ara wọn nìkan ṣoṣo. Nítorí náà, bí a ti ń lọ yìí, a kí yín o, ó dìgbò ṣe. Ẹ wò wá kí ẹ tún wa wò. Nítorí bóyá eléyìí ni ó jẹ́ ìgbẹ̀yìn tí ẹ ò rí ẹlòmíràn nínú wa. Ǹjẹ́ mo kí yín lórúkọ àwọn ẹgbẹ́ mi, àwọn akíkanjú ènìyàn tí ń lọ sí òkè ìrònú. Ó dìgbà o. Bí ikú bá pa wá, kí ẹ ṣe òkú wa dáadáa, kí ẹ ṣe òkú wa bí òkú ọlọ́lá, kí ẹ ṣe ọ̀fọ̀ wa bí ọ̀fọ̀ ènìyàn pàtàkì, kí ẹ má sì ṣe jẹ́ kí nǹkan ìwọ̀sí dé sàkání ohun ìní wa. Ó dìgbà o. Báyìí ni mo sọ̀rọ̀ fún àwọn ará ìlú wa. Nígbà tí mo parí ọ̀rọ̀ mi, ọba náà tún sọ̀rọ̀ dáadáa nípa wa. Lẹ́yìn èyí, a múra, à ń lọ. Ogunlọ́gọ̀ ènìyàn ló sìn wá sí ọ̀nà. Ìpínyà náà sì ṣòro gidigidi. Ẹlòmíràn ń pòṣé, ọ̀pọ̀lọpọ̀ mí ìmí ẹ̀dùn. Ojú àwọn ènìyàn sì dàbí orísun omi nínú èyí tí omijé ti ń jáde. Wọ́n fi gèlè orí wọn nu ojú. Òmíràn sì ń lo ìborùn láti fi nu òógùn tí ń ṣàn bí àgbàrá òjò kúrò lára rẹ̀. Ṣùgbọ́n àwọn àgbàlagbà kò sí nínú àwọn ẹlẹ́kún wọ̀nyí. Wọ́n pè wá ní ọ̀kọ̀ọ̀kan bí a ti ń lọ. Wọ́n ń fún wa ní ìmọ̀ràn. Wọ́n ń fi etí kò wá létí. Wọ́n sì ń sọ onírúurú ọ̀rọ̀ àṣírí fúnni bí a ti ń lọ. Nígbà tí ó ṣe, gbogbo ènìyàn padà lẹ́yìn wa, ó kù àwa àti Ọlọ́run wa. Nígbà tí mo mọ̀ pé gbogbo wọn ti lọ tán pátápátá, mo wí fún àwọn ẹlẹgbẹ́ mi kí wọ́n sọ̀kalẹ̀, kí wọ́n dúró dè mí. Lẹ́yìn náà, mo yà sí igbó ní apá ọ̀tún. Nígbà tí mo dé ọ̀hún, mo ké pe Olódùmarè pé kí ó jọ̀wọ́ ṣe alátìlẹ́yìn wa bí a ti ń lọ. Mo ra ọwọ́ sí ojú ọ̀run, mo sì wí fún Olódùmarè pé ṣìgìdì kò lágbára níwájú Ọlọ́run. Àǹjọ̀nú kò gbọdọ̀ fi ọwọ́ pa idà ẹlẹ́dàá lójú. Ọgbọ́n orí ẹni kò tó gbanilà láì fi ti Ọlọ́run ọba sí i. Mo bẹ ẹlẹ́dàá mi bí mo ti jẹ́ aṣáájú àwọn ọdẹ wọn nì, kí ó jẹ́ kí n jẹ́ aṣáájú rere. Mo bẹ Olódùmarè kí ó jẹ́ kí n mọ ipò mi láàrin àwọn ọdẹ wọn nì, kí n lè máa ṣe sí olúkúlùkù bí mo ti fẹ́ kí ó ṣe sí mi. Báyìí ni mo ṣe tí mo kó ọ̀ràn mi lé ẹlẹ́dàá mi lọ́wọ́. Nítorí nínú ohun gbogbo tí ènìyàn lè fi ẹ̀yìn tì ní òde ayé, kò sí èyí tí ó lágbára bí ẹlẹ́dàá ẹni. Nígbà tí mo padà dé ojú ọ̀nà, olúkúlùkù tún ẹrù dì dáadáa. Lẹ́yìn náà, a gbéra, a kọjú sí ọ̀nà wa. Níhìn-ín ni a ó ti dáni dúró. Ẹ tún máa bá wa pàdé nínú fọ́nrán ẹlẹ́ẹ̀keje tí a ó ṣe lórí ìwé yìí, tí a ó tẹ̀síwájú nípa kíkà rẹ̀. Bí ẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, ẹ rí i dájú wípé ẹ tẹ̀lé wa ká jọ máa gbé àṣà, ìṣe àti èdè wa lárugẹ. Ẹ tẹ̀lé wa ní ìkànnì Ojúlówó Yorùbá lórí YouTube. Kí a jọ fi ọwọ́, kí a jọ fi wẹwọ́, kí àṣà, ìṣe àti èdè Yorùbá kó má bàa bàjẹ́, kó má bàa parun. Ó di ọwọ́ yín, ó di ọwọ́ mi. Lẹ́ẹ̀kan sí, Tolúlọpẹ́ Ayọ̀délé Oyèdòkun ni orúkọ mi. Ó dìgbà kan náà.